ìyà ẹ sì máa sọ̀rọ̀ wa bí ẹ̀gbin. Ẹ máa wí nípa tiwa pé omi lójú egbére. Bí n kò bá ní purọ́, ojú tì mí díẹ̀ láti gbọ́ ọ̀rọ̀ tí ó sọ yìí, nítorí gbogbo èébú tí ó bú ọmọ aráyé kò sí ọ̀kan tí kò bá wọn mu. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tí n kò ti fẹ́ fi hàn pé èébú náà dùn mí, mo bú sí ẹ̀rín. Mo ní kí ó jọ̀wọ́ pé mò ń bá a ṣeré ni. Ó sì kọ ojú sí ọ̀nà, ó ń sun ẹkún rẹ̀ lọ. Nígbà tí ó rìn díẹ̀, mo rí nínú ara mi pé ọwọ́ ara ẹni ni a fi ń tún ọ̀rọ̀ ara ẹni ṣe. Kí ni í ṣe tí n kò tilẹ̀ bẹ́ẹ̀ kí ó ṣe mí lóore kan? Mo bá pè é padà, mo dọ̀bálẹ̀ gbọ́ ọ̀rọ̀, mo bẹ̀ ẹ́ kí ó má ṣàìṣe mí lóore kan. Inú rẹ̀ dùn pé mo ṣe bẹ́ẹ̀, ó sì fún mi ní odidi atare 4. Ó kó wọn fún mi ní méjì méjì. Ó sọ fún mi pé bí ìjàmbá bá dé, tí mo bá lọ́kàn nínú àwọn odidi méjì ti ìṣáájú, tí mo mú ẹyọ atare kan jẹ níbẹ̀, n ó ní ìyẹ́ ní apá, n ó sì máa fò káàkiri. Bí wọ́n bá ti fẹ́ kí ìyẹ́ apá mi wọlé, wọ́n lákan nínú odidi méjì ti ìgbẹ̀yìn, n ó mú ẹyọ atare kan jẹ. Nígbà tí mo dé oògùn yìí wò, àmúbí iná ni. Bí ó ti fún mi ní oògùn náà tán, ó bá ọ̀nà tirẹ̀ lọ. Èmi náà sì kọjú sínú igbó, mò ń wá ẹran kiri. Bí mo ti rìn díẹ̀, tí àwọn ẹranko ń sá kọjá lójú mi, tí mo sì ń wá àyè àti yìnbọn sí wọn, ni mo tún rí ọkùnrin kúkúrú kan tí ó ń lé ẹran lọ. Ọkùnrin náà kò tilẹ̀ ga tó èyí tí mo kọ́ rí lẹ́ẹ̀kan.